mo mọ́kọ́ ọkọ Yétúndé mo mú roko kí n lè fi roko tèmi kó tó di wípé ọkọ Yétúndé olóko ńlá tó ní oko sí ẹ̀gbẹ́ oko tèmi á tó dóko. Mo dàrú mọ́ yín lójú gan tí mo gbìyànjú láti ṣe nù. Tí ẹ bá wá wò dáadáa gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ ẹ rí i pé ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ń pé ó ní bí a ṣe kọ́ ó jọra wọn. Pípé rẹ̀ náà tún fẹ́ fara pẹ́ra ṣùgbọ́n ó ní kankan tó dá wọn mọ̀ yàtọ̀ síra wọn. Àmì ohùn ni. Kí wọ́n tó wọnú àdàgbà tòní lọ dandan ni kí n kí yín torí olólùfẹ́ mi ni èmi náà olólùfẹ́ ti yín ni mí mo dẹ̀ pa nífẹ̀ẹ́ ara wa dáadáa. Pàápàá jùlọ nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ fi nífẹ̀ẹ́ mi tí mo gbọ́dọ̀ fi nífẹ̀ẹ́ yín náà ní pé gbogbo wa gbọ́dọ̀ kọ́ bí a ti lè ṣe tákà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ pẹ̀lú adùn iyọ̀ àtọyìn tí mò ń mú wá fún yín lórí ìkànnì nígbà gbogbo yìí. Ó di dandan kí gbogbo wa lè tákà gẹ́gẹ́ bí ọmọ Oòduà tòótọ́. Lónìbù Abeke mo tún ti dé síwájú yín lónìí ṣàlàáfíà lẹ́wà torí àlàáfíà lèmi náà wà yín náà tẹ́ ẹ bá ti rí ẹ ti rí pé adúlẹ́wà bí ọ̀kín tí fojoojúmọ́ dára bí egbin ó tún ti rẹwà tẹ̀yìn ẹrù rẹ̀ ó tún ti dé sí ojú ìkànnì yín. Èmi lọ́mọ Akin àrèjẹ́ fàgbógbòmọ̀jà kì í gbómọ́ ní burúkú orí o má dé gbómọ́ yín ó dìgbà tí gbogbo wa bá lè fi ọwọ́ wa tá lè fi sọ̀yà báyìí pé ọmọ Yorùbá ni mí torí òun ètò wa. Lónìí ohun tí wọ́n á mú wá mo ti ṣe àlàyé rẹ̀ lákọ̀ọ́kọ́ pé àmì ohùn ni mo mú wá fún yín lónìí. Àwọn àwa ní dúró lórí àmì ohùn nìkan à á ṣe ohun tí àwọn olóyìnbó á máa pè ní homophone. Kí wá ní homophone ní pé àwọn ọ̀rọ̀ tí ó jọ ní bí a ṣe jọ ń kọ wọ́n tó jẹ́ pé ó fara pẹ́ra kódà ọ̀nà kan ni wọ́n fi ń kọ wọ́n álífábẹ́ẹ̀tì kan ni gbogbo rẹ̀ jọ ní. Àmọ́ bí a ṣe ń pè àti ìtumọ̀ wọn nìkan ló ṣe ìyàtọ̀ wọn. Ibi tí Yorùbá dáadé tó dùn dé gangan lẹ́tí rí òun. Àmì ohùn wa ó ṣe kókó ṣe pàtàkì nínú èdè wa àti àṣà wa. Ó tún jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé òun ló máa ń bá wa ṣe àríyàtọ̀ àti ìpín ọ̀rọ̀ wa tá a jẹ́ kó dùn gbọ́ létí tá a jẹ́ kó ní ìtumọ̀ létí wa. Torí bí n bá rí ohun tó kọ ní OKO mo lè pè é ní ọkọ mo lè pè é ní ọkọ mo lè pè é ní ọkọ̀ mo lè pè é ní ọkọ̀. Àmọ́ kí lóhun tá a jẹ́ kí n mọ ìyàtọ̀ láàrin gbogbo ẹ̀ ní àmì ohùn. Àmì ohùn wá pín sí ọ̀nà mẹ́ta. A ní do re mi bẹ́ẹ̀ ni àwọn àmì ohùn ṣe rí do re mi. Mẹ́ta yìí ló wọ́pọ̀ dáadáa tá a mọ́ fi sórí àwọn ọ̀rọ̀ tí a bá kọ tá a jẹ́ kó yàtọ̀ tá a dẹ̀ fún ní ìtumọ̀ ọ̀tọ̀ tá a fi lè mọ ohun tá a sọ. Ẹ wá jẹ́ fún yín ní àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ pé wọ́n ní álífábẹ́ẹ̀tì kan àmọ́ tí pípé wọn àti ìtumọ̀ wọn tó yàtọ̀ síra. Ẹ já kọ́ bẹ̀rẹ̀ láti ibi gangan tí mo sọ ọ́ dó sí pé OKO ní èdè Yorùbá tá a bá pé OKO a lè pè é ní ọkọ ọkọ́ oko oko ọkọ̀. Tá a bá bẹ̀rẹ̀ láti ìkíní ta ní ọkọ rere báwo lẹ ṣe ń fàmì sórí rẹ̀ gan tẹ́ ṣe mọ̀ pé rere ni ẹ kọ́kọ́ pè sínú ẹ sí èmi rẹ̀ sínú kí ló mú jáde rere rere ọkọ ńkọ́ remi remi ẹ̀yin lẹ tẹ́sí sí ohùn tó ń mú jáde láti inú yín bẹ́ẹ̀ ṣe ń pè é àmọ́ ẹ̀ ní pè síta. Pípè síta ẹ̀ ó lè má jẹ́ kẹ́ ẹ tètè mọ àmì tí ó mú wá àbí tó mú dání àmọ́ ẹ pè sínú bíi pé ẹ sí èmi rẹ̀ sínú ẹ wá ń pè sínú yín. Ọkọ̀ kí ló ń jẹ́ ọkọ̀ gan? Ṣé mọ̀ pé mọ́tò tá a wà ló ń jẹ́ ọkọ̀. Ẹ ti jẹ́ mú àpẹẹrẹ mìíràn kí wọ́n sọ wípé ìgbà igi a tá a bá ní igi a àwọn àmì ohùn tá a lè fi sí a lè lo dòmí a lè lo igba rere a lè lo ìgbà dòdò a lè lo ní gbogbo rẹ̀ lórí tá a lè jẹ́ kó ní ìyàtọ̀ tá a lè jẹ́ kó ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Kí wá ní igba ní òǹkà 200 òǹkà ni. Tá a bá ní ìgbà ńkọ́
ó jẹ́ èso tí à ń jẹ nílẹ̀ Yorùbá, ó dẹ̀ wọ́pọ̀ náà ní ilẹ̀ àwọn Ìgbò dáadáa. Tá a bá tún ní ìgbà ńkọ́, ìgbà túmọ̀ sí àkókò, àsìkò àbí àkókò nínú ọjọ́, kódà nínú oṣù. Tá a bá tún ní ìgbà tún pín sí méjì. Ìgbà jẹ́ nǹkan kan tí àwọn àgọ̀pẹ́ máa ń lò láti fi gun ọ̀pẹ. Ó tún jẹ́ àsìkò kódà nínú oṣù àbí nínú ọdún. Ẹ tún já mú mi lára àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó jọra wọn tó fara pẹ́ra wọn dáadáa. Màá tún mú ìkan tó ń jẹ́ a lè pè é ní ọ̀tá, a lè pè é ní ọ̀tá, a lè pè é ní ọ̀tá. Ọ̀tá dòmí, ó túmọ̀ sí ẹni tí ò fẹ́ ni, tí í ṣe ọ̀rẹ́ ẹni, tó jẹ́ dàkejì ọ̀rẹ́. Tẹ́ ẹ bá ti pè é sínú àmì wá, ọ̀tá dòmí. Ọ̀tá ńkọ́, ó sábà máa ń jẹ́ ohun tí ó ń ṣe ìjàmbá fúnni. Wọ́n lè fi sínú ìbọn bí ẹ̀tú ìbọn nígbà míì, àbí kó jẹ́ ohun tí wọ́n lè sọ lùyàn tá a sì fa ìjàmbá fúnni. Tá a bá tún ní ọ̀tà, ìlú ní jọ́tà ò, tí ń bẹ ní Ṣàngó Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó làwa wà ń bí. Ẹ tún já mọ́ àpẹẹrẹ míì, ká tún mọ́ ọ ní a sí a. Ṣé rí àwọn alphabet kọ̀ọ̀kan wà ní Yorùbá tó jẹ́ wípé bá a bá ṣe yán wọn lórí, àátún yán wọn náà nídìí. Àwọn wọ́n wà ní apá voweli ní ẹ̀ka alifábẹ́ẹ̀tì. Lára wọn ni ẹ, lára wọn ni ọ, lára wọn ni ṣí, tá a máa fi àmì tìsàlẹ̀ sí. A gba àmì òkè, a tún gba àmì ìsàlẹ̀, lára wọn nù. Nítorí bẹ́ẹ̀ tá a bá dárúkọ a sí a lè pè é ní àṣà, a lè pè é ní àṣà. Ó túmọ̀ sí wípé àmì ohùn òkè kọ́ lòun ní, àmì tí yíyán là á fi sí, èyí tá a dẹ̀ ṣe ìyàtọ̀ láàrin méjèèjì. Lára àwọn àpẹẹrẹ àwọn alifábẹ́ẹ̀tì tí ó ní àwọn ọ̀rọ̀ tó ní alifábẹ́ẹ̀tì kan ṣùgbọ́n tí ìyàtọ̀ ń bẹ láàrin wọn náà ni i, li, a, i, li, a. A lè pè é ní ilá, ìlà, ìlà. Èyí tó dálé lórí àmì tá a bá fi sí wọn lá ṣe ìyàtọ̀ láàrin wọn. Tá a bá ní ilá, remi, ó túmọ̀ sí oúnjẹ kan tá à ń jẹ tá a lè fi sí ọbẹ̀ nílẹ̀ Yorùbá tiwa yìí. Remi ẹ pè sínú, a lè fún yín ní àmì tó yẹ kẹ́ ẹ fi lé lórí. Tá a bá tún ní ìlà, ó túmọ̀ sí ìlà gbọọrọ. Ó lè jẹ́ pé a tò àwọn èèyàn sórí ìlà gbọọrọ tí wọ́n tò, bóyá ibi tá a ti fẹ́ dìbò ni. Ó lè túmọ̀ sí ibi tá a ti tò nǹkan tó fi gúnrégé sórí ìlà. Bí ìkàwọ́ mi ṣe tò ìbáyìí bíi pé ìlà ló wà, torí ó dúró lẹ́lẹ́yọ̀sọ́kà lẹ́yìn ara wọn ni. Dòdò, ìlà, dòdò, ó ti ṣe ìdánimọ̀ rẹ̀ yàtọ̀ sí ilá. Tá a bá tún ní ìlá, ara ìlú nílẹ̀ Yorùbá ló ń jẹ́ ìlá, àmọ́ àpèjà rẹ̀ á mọ́ jẹ́ ìlá ọ̀ràngún, ilé ọmọ ògbóyè gbọ́lá, ìláládé yìn, wọn kì í fowó radé ilé bàbá tiwọn. Ó dá lára àwọn àpẹẹrẹ tá a tún ní náà ni a, jé, e. A lè pè é ní ajé, ó gbé àmì remi, èyí tó túmọ̀ sí ògúngúlùsọ̀, kó wá fi ilé gbogbo wa ṣe ibùgbé. Tẹ́ ẹ lè fi ṣọwọ́, tẹ́ ẹ lè fi ránṣẹ́ sí Ejalonibu Abeke. Owó kúkú ṣì gangan ní jẹ́ ajé, á gbé àmì remi. A tún lè pè é ní àjẹ́. Àwọn ìyá mi tó doríkodò tí ò ṣomi, ìyá mọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀, tó ń bẹ lára àwọn irúnmọlẹ̀ tí ń bẹ ní ilẹ̀ Yorùbá, kódà gbogbo àgbáyé gan ni. Dòmí ni àmì tí àjẹ́ náà gbélé lórí. Tá a bá tún pè ajé, àjẹ́, a tún pè àpèjà ajere. Ìlà kan náà ni gbogbo wọn wà. Ẹ wò, tí n bá ní kí n mọ sọ́lọ àpẹẹrẹ pọ̀ lórí jáǹtì rẹ̀rẹ̀, àmọ́ mo kàn fẹ́ kí ẹ mọ̀ wípé nínú ká kọ́ èdè àbí ká mọ àṣà Yorùbá, ó ṣe kókó ká mọ àmì ohùn, torí á ràn wá lọ́wọ́ láti lè mọ bí wọ́n ṣe ń pe èdè wa, bí a ṣe lè sọ èdè wa tá fi já geere dáadáa. Nítorí náà bó o bá fọwọ́ sọ̀yà pé ọmọ Odùduwà àbí ọmọlúàbí ni ọ́,
dandan ni kó o mọ àmì ohùn bí wọ́n ṣe ń fi àmì sórí ohun tí a ṣe àbí ohun tí a sọ àbí pàápàá jùlọ èdè wa nílẹ̀ Yorùbá torí òun la ṣe àmì ìdánimọ̀ àti ìdáyàtọ̀ láàárín àwọn ọ̀rọ̀ tí ó bá ní álífábẹ́ẹ̀tì kan tí wọ́n fi ara jọra wọ̀nyí. Ejalonibu Abeke tún lórúkọ mi tẹ́ tún rí wò lónìí tí mo wá fún yín ní gbogbo ọjọ́ láti lè sọ wípé ọmọ Yorùbá ni wá. Àṣà Yorùbá dára ó rẹwà gidigidi. Ẹ má jà fọwọ́ òsì júwe ilé bàbá tiwa. Yálà ẹja lè lo ọwọ́ ọ̀tún ká tí lè tún fi sọ̀yà wípé ọmọ Yorùbá tòótọ́ ni mí. K'Ẹlẹ́dùmarè mọ́kà torí gbogbo wa kẹ mọ́ gbàgbé pé ọmọ akin nílé akin àrìjẹfọ̀n akin àrìṣojo àgbógbómọ̀jàkè gbómọ́ ní burúkú orí olókè méjì takọ tabo lórí ara wọn nílé bàbá tó bí mi lọ́mọ. Orí ìkànnì yìí náà lẹ́ẹ̀tì máa pàdé mi tínú mi á dẹ̀ sì mọ́ dùn láti gbà yín lálejò. Dìgbà náà k'Ẹlẹ́dùmarè mọ́kà torí gbogbo wa ká fayọ̀ pàdé o.